ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kú ìrọ̀lẹ́ kú dédé àsìkò ìwò bí tẹ́ bá wà ẹ̀yin mùsùlùmí mo kí yín pé sàlámù láyé àlékún rahmatullahi wa barakatu ẹ̀yin kìrìsìtẹ́nì mo kí yín pé oore ọ̀fẹ́ tí bàbá tọmọ ti dàpọ̀ tẹ̀mí mímọ́ kó máa wà pẹ̀lú yín ẹ̀yin alẹ́sìn àbáláyé mo fi Ajíbọ́lá Ẹdàn ọ̀rọ̀ tí ń gbénu lédì tí ń dún yùn mo fi kí yín ìdí tá a ṣe gbọ́dọ̀ gba ilẹ̀ Yorùbá everybody ṣe gbọ́dọ̀ support Yorùbá nation ó ní ìjà àwọn kìrìsìtẹ́nì àtàwọn mùsùlùmí tó ń jà nílọrin tí mo rí lọ́wọ́lọ́wọ́ báyìí kò fọ́ ní rárá nídìí ẹ̀ nǹkan tá a nídìí ní humanity will supersede the biased mind you have àwọn olórí wa wọn ní humanity Leah Shuaib wọ́n ti gbé láti joy àwọn tó jẹ́ olórí ẹ̀sìn kristẹni jẹ́rìí kí wọ́n ṣe anything sí kristẹni tó bá kú níbi tí mùsùlùmí ti lẹ òkò mọ́ lágbárí ó kú gbé ni nobody will come out ìjọ tí Boko Haram ti ń pààyàn nílẹ̀ Haúsá kí ni Buhari ṣe sí ṣèbí mùsùlùmí làwọn Haúsá pera wọn wọn ní ṣe anything divide and rule ni wọ́n fẹ́ lò fún wa and ìdí fẹ́ gbọ́dọ̀ gba ilẹ̀ Yorùbá ṣe bẹ́ẹ̀ ti báyìí nísìn ẹ̀yin ọlọ́pàá Ìlọrin mo kí yín ẹkú ọmọ ṣe ẹkú fọmọ ènìyàn ṣe wọ́n ń bẹ̀ wọ́n ni pé ẹ mọ́ jà ẹ dákun ẹ mọ́ jà ẹ dákun ẹ mọ́ jà yes tábà tó pé wọ́n jẹ́ Yorùbá ni wọ́n tí wọ́n bá yìnbọn kan níbẹ̀ yẹn a ti mọ̀ pé tọ̀ bọ̀dá Sálù ilé lókè bọ̀dá Sálù ilé lókè lọ́lọ́pàá tó yìnbọn a lọ lé bàbá rẹ̀ a lè bá ni ni bọ̀dá Sálù ò ṣe lè yìnbọn tó bá pé Lagos State níjà yẹn ti ṣẹlẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí yìnbọn àwọn Fúlàní sójà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn àwọn Haúsá sójà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn mẹ́ tó yẹ pé Ìlọrin ló ti ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀ ẹni ọkàn ò lè yìnbọn fẹ́ nìkankan àwọn ọlọ́pàá yẹn wọ́n ń bẹ̀bẹ̀ ni so tá bá ní ilẹ̀ Yorùbá ẹ rí pé tẹ́nì tí bá tiẹ̀ ṣẹlẹ̀ anybody ò ní máa yìnbọn anyhow because ọmọ pé wọ́n mọ̀ wọn ọmọ lè bàbá wọn dẹ̀ mọ́ lè yá wọn kí lẹ̀ ń jà fún Yẹmí Ọ̀ṣínbàjò vice president wa Christian ni kí lẹ kó ṣe nípa àwọn tó ń ta àwọn Christian tí wọ́n pa ẹni tó bá kú gbé mùsùlùmí tó bá pa wọ́n pa gbé Buhari ò ní ṣe anything Christian tí wọ́n bá pa Yẹmí Ọ̀ṣínbàjò ò ní dìde láti ṣe anything kí ló fa ìjà Christian àti mùsùlùmí ǹjẹ́ gbọ́ pa aláwọ̀ pàtó ṣùgbọ́n ń jà ibo lẹ ti rí jà ológun àtọlọ́ya oníṣàngó ò ní bẹ́lẹ̀ ṣùjà oníkálukú ń ṣe tiwọn ní mẹ́lọmẹ́lọ kìrìsìtẹ́nì àti mùsùlùmí ń jà náà ni ta ló dọ̀hún yìí tó wá sọ fún yín pé ẹnìkan lọ́nà báìbù sọ pé jésù nìkan lọ́nà àti ìyè kò sẹ́ni tó dẹ̀ bá sọ́dọ̀ bàbá láì ṣe pẹ̀sẹ̀ nípasẹ̀ jésù mùsùlùmí ní tẹ́bà iná dínà ń dà láàyè alì ìsìlámì ìsìlámù nìkan lọ́nà then why tẹ̀ ń bára yín jà ṣẹ́yìn lọ́lọ́run ni inna ma mo rizalda she ayekun lawukum fayakum fasubhana allazi bi adi malakuti kulli shay wa ila iturijaun tí Ọlọ́run ní bíbẹ jẹ́ bẹ́ẹ̀ òun nìkan ló ń lè sọ okay àwọn ba oníṣẹ̀ṣe ni ọ̀dọ̀ àwọn rúmọlẹ̀ la mo gbàdá sọ́dọ̀ Elédùmarè okay ta ló ṣojú ẹ̀ bàtà tí Ọlọ́run sọ fún wọn Odùduwà pé ọ̀dọ̀ àwọn rúmọlẹ̀ ma gbà sọ́dọ̀ Elédùmarè ta ló wà láyé gbà tó Ọlọ́run sọ fún Jésù pé òun nìkan lọ́nà àti ìyè gbà tí Jésù sọ ta ló sọ pé ta ló wà ńbẹ̀ ni mi àti yín bàtọ́ sọ pé iná dínà ń dà láyé alìsìlámù ta ló wà ń bẹ̀ nínú èmi àti yín all we need is humanity not religion crisis for God's sake we the Yorubas have to come together and be one divide and rule our people Ifelo they just want the Muslim Yoruba to kill some Christian Yoruba and some Christian Yoruba to kill some Muslim Yorubas so díẹ̀ tó bá kù Buhari agenda about Fulanization will come and wipe away the remaining youths. What are you talking about? And people, they don't care about you. And but tomorrow, America, we have thousands and thousands of religions, and which everybody is practicing his or her own religion in a peaceful way. To bá dijọ́ yìí dọ́fẹ́ lọ kírun nísìn, àwọn ọlọ́pàá máa guide kẹ́ máa kírun. Ìjọ Christmas, ọlọ́pàá máa dọ́lọ́pàá síta. Hindus ń ṣe tiwọn. Àwọn tí ò Hindus everybody ń ṣe tiwọn. Wọ́n fẹ́ lo divide and rule yín lórí ni. Yoruba youths, wake up. Yoruba youths, wake up. Stop fighting each other. That is
is why we need Yoruba land. And alhamdulillah, dúpẹ́ fọ́lọ́run pa àti gba ilẹ̀ Yorùbá. Wo tó bá jẹ́ aláwo ṣáwó ẹ kò tó máa mú ẹ sí. Wo tó bá jẹ́ mùsùlùmí máa kírun ẹ kò tó máa mú ẹ sí. Wo tó bá jẹ́ Kristẹni máa ṣe tiẹ̀ kò tó máa mú ẹ sí. Ojú akara mú àárín ara pẹ̀tọ̀. Bọ̀dá Sálù ni oníṣẹ́ ọlọ́pàá ní gbẹ̀bọ̀n kiri. Bọ̀dá Sálù ò ní ìbọn tó mọ̀ pé wọ́n mọ ilé ìyá àti bàbá wọn. Bọ̀dá Emmanuel tí ń ṣe sójà kò ní ìbọn sáràlú tó mọ̀ pé wọ́n bá dé wọ́n bá wà lọ́bọ̀n wà bọ̀ wọ́n ò dá ọkọ̀ lé ìyá àti bàbá wọn. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí mùsùlùmí ni bàbá mi àfà alájì Kristẹni ni ìyá mi prophetess wọ́n dẹ̀ bí mi sí ọ̀tọ̀ níbi táwọn ẹlẹ́bọ pọ̀ sí. So what do you want to tell me? Ọlọ́run ló mọ ibi tí máa wọ̀ tí máa kó láyé tó bá pé èèyàn tó pọ̀ òun wà tá máa lọ. So you guys should stop fooling yourself. Killing yourself is like you are fooling yourself. You don't need it. Ẹ má yẹ kí ìjà ẹ̀sìn kó tiẹ̀ ṣe yín rárá kó ló dákú pé sẹ́ǹsì ẹ pé ọpọlọ yín padà. Ibi tẹ́tí ń jà yẹn ọmọ Abdulrahman ó jáde only first citizen of Kwara State ọmọ Abdulrahman kò sí níbẹ̀ láti wá bá yín jà o. Ọmọ àwọn olórí yẹn wọn ò ní síbẹ̀ láti wá bá yín jà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Jẹ́ tí Yorùbá ti láìka rẹ̀ mú ló ti dọ̀dẹ̀. So ẹgbẹ́ tẹ́ ń jà yẹn láìka ara yín. Take it or leave it. You cannot fight for God. Nobody can fight for God. We need Yoruba nation. We are in Yoruba land. Yoruba land la wà báyìí àti ní Yoruba nation àti wà ní Yoruba land. So Yoruba should stop killing Yoruba. And those of you, let's not forget, those of you asking for me, talo ma jẹ leader wọn. You guys should keep your mouth quiet and stop saying talo ma jẹ leader wọn. Tó bá tásìkò àti ṣùfúrọ́ máa là ẹni Yorùbá tó bá ti jáde pé on that get for Yorùbá nation tó bá ṣe tán talo ma jẹ leader wọn. I will come for you. If anybody say it again, I'm going to come for you and I'm going to mention your name if you're a Yoruba person. Stop saying talo ma jẹ leader wọn. Tó bá tásìkò àti ṣùfúrọ́ máa là. But tó fẹ́ so Nàìjíríà pọ̀ wọn ò fa leader kan kalẹ̀ wọ́n so pọ̀ tán ní leader jáde. Ṣé ti gbọ́ ẹ ṣé o àti máa sọ̀rọ̀. Thank you.